pour qui à la diaspora, qui ont surtout format governor of the state, chief first lady, former first lady of the state, that you are Bikunle Amusu. Ni gbogbo yìí mo sún ẹ ní Zespa form one ìmọ̀dà mo kí pé àwọn ṣe mo fi dín lélò àwọn ọmọ wọn á darí gbogbo kíkí náà àwọn former governor wa ní Lagos state Ogun state. General Abdulrazak Oraji mo kí wọn pẹ̀lú ọmọ náà. Wọ́n lè máa sáré ìlú káàkiri bẹ́ẹ̀ dákun bá yáàfìrí tí ì bá dákun. Àmọ́ gbogbo pálukú náà mo kí bí àṣàlámù aleykum wa rahmatulahi wa barakatu. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Wọ́n á darí kíkí sí ààrẹ mùsùlùmí gbogbo ilẹ̀ yorùbá alhaji daud amafẹjuọlá akínọlá àdàbọlá fayọtẹ bọlọ ṣe máa ń ṣe nìyí ọlọ àṣeyí tó wù lọlọ apani dúpẹ fún lọlọ kò sí ìgbàtà náà fẹ́ kà lọ́dọ̀ àbá bá bí mo. Akọ̀kọ̀ dúpẹ́ fún ìlú tí ìsìlámù fi kọ́ wa nìyí. Bí èèyàn bá kú, tá a bá fẹ́ kírun sí lára, ọ̀pẹ náà lákọ̀ọ́kọ́ ti bẹ̀rẹ̀. Bọ́lá ti máa dá àwọn èèyàn ẹ wò. Òun ọlọ́run tan inú wò ní. Bọ́lá ò fèsì ẹ̀bí, ó dán ẹyin wò. Orí lẹ́yìn. Bọ́lá ṣe fẹ́ gbà á mára sí. Kò sẹ́ni tó lè ṣe. Ẹni tí wẹ́ ẹ bá ṣe rí ló mọ irú nǹkan tó kàn yín. Ọlọ́run akúrò. Ẹ tí lóò bá tì í ṣe ọlọ́run ẹ̀jẹ̀ ó ṣe. Amina. Abẹni tí lóò bá tì í ṣe kò lè mọ bó ti ń rí. Ọlọ́run akúrò. Wọ́n dà gẹ́gẹ́ bí ẹni tó ńlá oyin kẹ́yìn kan wù olókèrè. Ó máa ń kó oyin lọ́la. Àmọ́ báwo ló ti dòdó kò lè sọ bó ti dòdó. Ẹni tó ńlá ló mọ báwo ló ti dòdó lẹ́nu òun. Òun ló máa bó ṣe korògbó. Báwo ló ti korògbó ẹni tó ń wò ó kò lè mọ báwo ló ti korògbó. Lọ́lọ́ ṣe máa ń ṣe fáwọn ẹni ẹ̀. Àwọn tọ́lọ́ ń bá fẹ́ jù lọ́lọ́ máa ń dánwò jù. Àlẹ́bùn Abuhamad. Sọ̀mọ́lá wá lè yí wá sẹ́lẹ̀mà. Òun náà ni ọ̀rẹ́ ọlọ́run. Àyù ọlọ́run. Torí rẹ̀ náà ọlọ́run ṣe táyé. Àkọ́kọ́ nǹkan tó lọ́n kọ́kọ́ dá nùrù nàbí Mohammed. Sọ̀rọ̀ máa wá léyìn wá sálá. Ìmọ̀lẹ̀ ló fi sára níbi Ádámù àtàwọn mẹ̀láìkà ló fi pé òṣèlú Ádámù. Ìmọ̀lẹ̀ ni ìmọ̀lẹ̀ àlẹ́bí ni. Sọ̀rọ̀ máa wá léyìn wá sálá. Bẹ́ẹ̀ ló fi dórí Àbùdá. Kò tó wá bọ́ sára àmì náà kó tó bí àlẹ́bí. Sọ̀rọ̀ máa wá léyìn tó ti torí àlẹ́bí dáàlì àmà tó ti torí ẹ̀ dáàlì jẹ́nà. Sọlọ́lá ọ̀rọ̀ àlẹ́bí ọ̀sẹ̀ yẹn. Ṣé àwọn èèyàn sí àwọn ẹni ẹ̀. Ṣé máa lẹ́bí yẹn náà lẹni tó gbà á tó dúró tì í. Tí ò ní ẹnìkankan tó fààyà sẹ́ níbi owó tó dúró tì í gbà kọ́kọ́ dáwà ẹ̀ náà ní ìyá wa Àdíjá. Lọ́gbà lẹ́nu báyìí lọ́dún tó tiẹ̀ bí jù ọdún náà. Lọ́lọ́run pa Àdíjá, ó sì pa Abúbọ́lé. Wọ́n fi ń pe ọdún náà lọ́dún ìbànújẹ́. Ẹni tọ́lọ́ ti torí ẹ̀ dáyé, tó ti torí ẹ̀ dáyé jẹ́ náà.
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلهم ولنعلمن الذين صدقوا ولنعلمن أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يهتدون ọlọrun sa je le pe a si le ka ma wo yi la yu bu tanu a wa ni be yin o be ti n ko me wa la bari batan na la di da na n ko bu le ni je ka e be o si ni mi o se ko ko si ni baba e ma mu oyo lo te te pada bo o si ni bi to ye te tun lo ni mi o ti wa le wa le ba lu je pe wa n su fun mo ho ko èyàn sunkún lọ́tọ̀ èyàn lè sunkún bí ẹ bá mọ bó ti rí lára àmọ́ àwọn tọ́lọ̀ ń bá fàdánwò bẹ́ẹ̀ tàn tí wọ́n bá wá láde mọ́ra àwọn ni sọ́bù sọ́bù yàtọ̀ sí kélímù kélímù ni sùúrù sọ́bù làde mọ́ra endurance àwọn tí wọ́n bá ní ọ̀bá ṣe sọ́bìrì ẹ bù wọ́n nínú. wọ́n lè bù wọ́n bẹ́ẹ̀ bú bí sọ yìí nílẹ̀ lè fẹ́ fi wà ní ju ìwà náà fi sílẹ̀ nìyẹn lé àmọ̀ wà ní wà lé àmọ̀ sí wà fẹ́ mọ́ wá tù. ibi dúkìá ẹ adẹ́yìnwó níbi ẹ̀mí. wà náà fi sí nílẹ̀ àmọ̀ wà ní wà náà fi sí wà fẹ́ mọ́ wá ṣe é sọ àbí. ọba ṣe é sọ bí rí àwọn tó bá wá láti mọ́ra yẹn fún wọn rò ó. alẹ́bí iná iná àṣọ ọba tó wọ́n mú un ṣe ìbá fún wọn. ọ ọlọ́run ló ní òun ló fún wa ọlọ́run ló fún yín ló fún yín níyàwó yín ni ọlọ́run ló fún àwọn fámìlì náà tí wọ́n bí ọlọ́run náà ló sì gbà tẹ̀ padà tọ́lọ́run tọ́lọ́run bá fún yẹn tó fẹ́ tún gbà padà ẹjọ́ wò lẹ́yìn fẹ́ bá dá níbo lẹ́yìn fẹ́ sunkún ẹ̀ lọ. àlẹ́bí ọ̀hún náà irú ẹ̀ ṣe àdánwò bẹ́ẹ̀ ṣe tó pọ̀ èyí bá ṣe ní ọlọ́run bá dán mọ́ pé. amina. wọ́n fi mi mẹ́ni irú ni o ta mọ àwọn wo ló ń jẹ́ mùsùlùmí kì í tún lóòótọ́ ta sì mọ àwọn wo ni èyí ṣe mùsùlùmí tán fẹ́ẹ́ jẹ́ ẹ bá jẹ́ mùmìnì tẹ́lí jẹ́ ààrẹ mùsùlùmí èyí tí a mọ̀ nílẹ̀ yorùbá kíyà nílẹ̀ ọba kẹyìn sunkún àbí èyí á rí ọba ńkà kí sunkún. ẹ gbọdọ rí yóò wá sunkún lóyàwó ìyẹwù lọ yóò lọ sun ẹfẹ ẹkún rẹ ni àwọn ẹni kan ní rí ojú ẹ kọ máa rí omi lójú ẹ ọmọdé máa rí ikú tó ti ń jẹun. tó ààrẹ ni ní wàá sì fẹ́ fi dáre pírẹsidẹ́ǹtì mùsùlùmí tó ẹjọ́ pẹ̀lẹ́ mùsùlùmí ó ti juwọ́ ju sẹ́lẹ̀ fọ́lọ́hún. ẹgbẹ́ ìgbọ́jú sẹ́lẹ̀ fọ́lọ́hún ló jẹ́ mùsùlùmí ẹni tí ẹ bá ọlọ́run tó sí àárẹ̀ pé ibi tó bá wọn ò wà nílọ ìwọ ló ní wà nílọ bí tó bá fẹ́ pé torí tọ́lọ́run ló ṣe ìṣètò èèyàn
الله أكبر. مشيت كان وإلا ما شاء، ومشيت إن لم تسلم يقول، تركت العبادة على ما نمت، وبالعلم يجري الفتاوى المسلم. هذا أمننت وهذا خذلت وهذا أنت وتعلمت إن ما زلت منهم شقي ومنهم سعيد ومنهم ما زلت كان وإلا ما زاع وما زلت إن لم تزال ويقول il va se faire aussi. Pour la venue au fait, puis au fait, pas le mot au fait. Vous avez fait un domaine qui est à propos à la haine à toi, il y a un mot à Bani, à l'Utopène, au moins à l'Utopène. Voilà, pour la ligne de la ligne de la ligne de la ligne de la stratégie. Alors, nous, on a une chose à dire, c'est une chose au fait. So, elle est Eba ma be eba ebi olorun o si o si ye o si fun eni kan odo e lo tin wa odo eni ye tin wa odo eni ko tin wa e to si fi ti wa lo na ni ko ma be lo kuri olorun kan so وما جعلنا لبشر من قبلك الخلد ونبلوكم بالشر ولخير فتنة وإلينا ترجعون. الموت لا والد يبقى ولا ولد. هذا سبيل يا الله ترى هذا كان النبي سالين من أول منزلة من منازل الآخرة. القبر أول منازل الآخرة. القبر الذي هو طوال القيامة. فإنك لا بد منه. أي أبدا. فما بعده أيسر منه. أي تقولين أو تقولون سالين القبر. أي تاني تبقى جاسبة. Ètò ọba tẹ sẹ́yìn bí láyé tó sì òun ló máa fi dáhùn ètò máa fi dáhùn àwọn ní àwọn fanatics fútbọ́ọ̀lù àwọn ní fútbọ́ọ̀lù fanatics àbíkílẹ̀ tí pè mí nọmba táwọn mẹlẹ́yà bá ní gbọ́rọ̀ àti mẹ́tú tí wọ́n bá tán bá ń pè ìdẹ́lẹ̀ mẹ́rọ púpà ọlẹ́ ní arsenal. Tony, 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 Allah Akbar.
كان النبي ولم يقل من أمتي لم يخلق من أمتي أن يكون أنت أقول لهم سنة ولو تقول لهم داي وتقول لهم داي لم يخلق من أمتي وما بين صلى الله عليه وسلم لو كان لدى الله خلقهم خلقه فلدى ati
كلام كلام بيجلا ده وده عليكم كم في يا واسمان سيد الله يا حليم ولا يا القرآن ولا القرآن بابا بابا تو أنيكالي ولا القرآن وين يا كذي وين يا بتكي ما يا ما يا تو أنيكو كلام كسبة بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر آمين شكرا جزيلا وجزاكم الله خيرا جزيلا